Habakkuku orí kìíní. Ọ̀rọ̀ ìmọ̀ tí Habakkuku wòlíì rí. Ìṣubú Nínéfè. Olúwa, èmi ó ti ké pè ọ́ tó, tí ìwọ kì yóò fi gbọ́, tí èmi ó kígbe sí ọ, ní ti ìwà ipá, tí ìwọ kì yóò sì gbàlà. Èéṣe tí o mú mi rí àìṣedéédé, tí o sì jẹ́ kí n máa wo ìwà ìkà? Nítorí ìkógun àti ìwà ipá wà níwájú mi. Àwọn tí sì ń ru ìjà àti aáwọ̀ sókè ń bẹ. Nítorí náà ni òfin ṣe di ẹ̀rọ̀, tí ìdájọ́ kò sì jáde lọ lé ẹ̀tọ́. Nítorí tí ẹni búburú yí òdodo ká. Nítorí náà ni ìdájọ́ ẹ̀bi ṣe ń jáde. Ìdáhùn Ọlọ́run. Ẹ wo inú àwọn kèfèrí, kí ẹ sì wò ó, kí kí ó sì ṣe yín gidigidi. Nítorí tí èmi ó ṣe iṣẹ́ kan ní ọjọ́ yín, tí ẹ kì yóò sì gbàgbọ́, bí a ti lè sọ fún yín. Nítorí pé, wò ó, èmi gbé àwọn ará Kádíà dìde, orílẹ̀-èdè tí ó korò, tí ó sì yára, tí yóò rin ìbú ilẹ̀ náà já, láti ní ibùgbé wọn nì tí kìí ṣe tiwọn. Wọ́n ní ẹ̀rù, wọ́n sì ń foni láyà. Ìdájọ́ wọn àti ọláńlá wọn yóò máa ti inú wọn jáde. Ẹṣin wọn pẹ̀lú yára ju ẹkùn lọ, wọ́n sì múná ju ìkookò àṣálẹ́ lọ. Ẹlẹ́ṣin wọn yóò sì tan ara wọn ká. Ẹlẹ́ṣin wọn yóò sì ti ọ̀nà jíjìn réré wá. Wọn ó sì fò bí idì tí ń yára láti jẹun. Gbogbo wọn á sì wà fún ìwà ipá. Ìwò ojú wọn sì wà síwájú. Wọn ó sì kó ìgbèkùn jọ bí iyanrìn. Wọn ó sì máa fi àwọn ọba ṣẹ̀sín. Àwọn ọmọ aládé yóò sì di ẹni ẹ̀gàn fún wọn. Gbogbo ibi agbára ni wọn ó sì fi rẹ́rìn-ín. Nítorí pé wọ́n kó èrùpẹ̀ jọ, wọn ó sì gbà á. Nígbà náà ni inú rẹ̀ yóò yí padà, yóò sì ré kọjá, yóò sì ṣẹ̀, ní kíka agbára rẹ̀ yí sí iṣẹ́ òrìṣà rẹ̀. Habakkuku tún ráhùn sí Olúwa. Láti ayérayé kí ìwọ ti wà, Olúwa Ọlọ́run mi, ẹni mímọ́ mi. Àwa kì yóò kú, Olúwa, ìwọ ti yàn wá fún ìdájọ́. Ọlọ́run alágbára, ìwọ ti fi ẹsẹ̀ wa múlẹ̀ fún ìbáwí. Ojú rẹ mọ́ ju ẹni tí wo ibi lọ, ìwọ kò sì lè wo ìwà ìkà. Nítorí kí ni ìwọ á ṣe wo àwọn tí ń hùwà rékérekè, tí ó sì ń pa ẹnu rẹ̀ mọ́, nígbà tí ènìyàn búburú jẹ ẹni tí í ṣe òdodo jù oorun, tí ìwọ sì ṣe ènìyàn bí ẹja òkun, bí ohun tí ń rákò, tí kò ní alákòóso lórí wọn. Ìwọ ní àwọ̀n láti fi gbé gbogbo wọn, wọ́n sì ń fi àwọ̀ wọn kó wọn. Nítorí náà ni wọ́n ṣe ń yọ̀, tí inú wọn sì ń dùn. Nítorí náà wọ́n rúbọ sí àwọn wọn, wọ́n sì ń sun tùràrí fún àwo wọn. Nítorí nípa wọn ni ìpín wọn ṣe lí ọ̀rá, tí oúnjẹ wọn sì fi di púpọ̀. Nítorí náà wọn á máa da àwọ̀ wọn, wọn kì yóò á dẹ́kun láti máa fọ́ orílẹ̀-èdè gbogbo. Habakkuku orí kejì. Ìdáhùn Olúwa sí Habakkuku. Lórí ibùsọ̀ mi lé èmi ó dúró, èmi ó sì gbé ara mi ka orí alóre. Èmi ó sì ṣọ́ láti rí ohun tí yóò sọ fún mi, àti èsì tí èmi ó fọ̀, nígbà tí a bá ń bá mi wí. Olúwa sì dá mi lóhùn, ó sì wí pé, kọ ìran náà, kí o sì hàn án lórí wàhálà, kí ẹni tí ń kà á lè máa sáré. Nítorí ìran náà jẹ́ ti ìgbà kan tí a yàn. Yóò máa yára sí ìgbẹ̀yìn, kì yóò sì ṣèké. Bí ó tilẹ̀ pẹ́, dúró dè é. Nítorí ní dídé, yóò dé, kì yóò pẹ́. Kíyèsí, ọkàn rẹ tí o gbéga kò dúró ṣinṣin nínú rẹ, ṣùgbọ́n olódodo yóò wà nípa ìgbàgbọ́ rẹ̀. Ìjìyà àwọn aláìṣòdodo. Bẹ́ẹ̀ ni pẹ̀lú, nítorí tí ọtí wáìnì lé ẹ̀tàn, agbéraga ènìyàn lé ohun, kì í sì sinmi, ẹni tí ó sọ ìfẹ́ rẹ̀ di gbígbòòrò bí ipò òkú. Ó sì dàbí ikú, a kò sì lè tẹ́ ẹ lọ́rùn. Ṣùgbọ́n ó kó gbogbo orílẹ̀-èdè jọ sí ọ̀dọ̀, ó sì gbá gbogbo èèyàn jọ sí ọ̀dọ̀ rẹ̀. Gbogbo àwọn wọ̀nyí kì yóò máa pa òwe sí i, tí wọ́n ó sì máa kọ orin òwe sí i, wípé, ègbé ni fún ẹni tí ń mú ohun tí kìí ṣe tirẹ̀ pọ̀ sí i, yóò ti pẹ́ tó, àti fún ẹni tí ń di èrè ìlọ́nilọ́wọ́gbà ru ara rẹ̀. Àwọn tí ó yọ ọ́ lẹ́nu kì yóò á dìde lójijì,
Àwọn tí ó wàhálà rẹ kì yóò wá jí, ìwọ kì yóò wá sì di ìkógun fún wọn. Nítorí ìwọ ti kó orílẹ̀-èdè púpọ̀, gbogbo ìyókù àwọn èèyàn náà ni yóò kó ọ. Nítorí ẹ̀jẹ̀ ìyàn àti ìwà ipá ilẹ̀ náà, ti ìlú náà àti gbogbo àwọn tí ń gbé inú rẹ̀. Ègbé ni fún ẹni tí ń jẹ èrè ìjẹkújẹ sí ilé rẹ̀, kí ó lè bá gbé ìtẹ́ rẹ̀ ka ibi gíga, kí ó lè bá gbà sílẹ̀ kúrò lábọ́ ibi. Ìwọ ti gbìmọ̀ ìtìjú sí ilé rẹ nípa kíké ènìyàn púpọ̀ kúrò. Ó sì ti ṣẹ̀sí ọkàn rẹ, nítorí tí òkúta yóò kígbe láti inú ògiri wá, àti igi ìdábù láti inú òpó wá yóò sì dá lóhùn. Ègbé ni fún ẹni tí ó fi ẹ̀jẹ̀ kọ́ ìlú, tí ó sì fi àìṣedéédé tẹ ìlú ńlá dó. Kíyèsí, tí Olúwa àwọn ọmọ ogun kọ pé kí àwọn èèyàn náà má ṣe làálàá fún iná, àti kí àwọn èèyàn náà sì má ṣe ara wọn lé àárẹ̀ fún asán. Nítorí tí ayé yóò kún fún ìmọ̀-ògo Olúwa, bí omi ti bo òkun. Ègbé ni fún ẹni tí ó fi ohun mímu fún aládùúgbò rẹ̀, tí ó sì fi ọtí líle rẹ̀ fún un, tí ó sì jẹ́ kí ó mu àmupara pẹ̀lú, kí ìwọ bá lè wo ìhòhò wọn. Ìtìjú bò ọ́ nípò ògo, ìwọ mu pẹ̀lú, kí abẹ́ rẹ lè hàn. Aago ọwọ́ ọ̀tún Olúwa ni a ó yí padà sí ọ, àti ìtọ̀ ìtìjú sára ògo rẹ̀. Nítorí tí ìwà ipá ti Lẹ́bálónì yóò bò ọ́, àti ìkógun àwọn ẹranko tí ó bà wọ́n lé ẹ̀rù. Nítorí ẹ̀jẹ̀ ìyàn àti nípa ipa ilẹ̀ náà, ti ìlú náà àti gbogbo àwọn tí ń gbé inú rẹ̀. Èrè kí ni èrè fífín ní tí oníṣọ̀nà rẹ̀ fi gbẹ́? Èrè dídá àti olùkọ́ èké tí ẹni tí ń ṣe iṣẹ́ rẹ̀ fi gbẹ́kẹ̀lé láti ṣe èrè tí ó yàdí. Ègbé ni fún ẹni tí ó wí fún igi pé, jí, fún òkúta tí ó yàdí pé, dìde, òun ó kọ́ ni. Kíyèsí, wúrà àti fàdákà lè a fi bò ọ́ yíká, kò sì sí èémí kan nínú rẹ̀. Ṣùgbọ́n Olúwa ń bẹ nínú tẹ́ḿpìlì rẹ̀ mímọ́, jẹ́ kí gbogbo ayé pa rọ́rọ́ níwájú rẹ̀. Habakkuku orí 3. Àdúrà Habakkuku. Àdúrà Habakkuku wòlíì lára Ṣigionoti. Olúwa, mo ti gbọ́ ohùn rẹ, ẹ̀rù sì bà mí. Olúwa, mú iṣẹ́ rẹ sọjí láàrin ọdún. Láàrin ọdún sọ wọ́n di mímọ̀. Ní ìbínú rántí àánú. Olúwa yóò ti Témánì wá, àti ẹni mímọ́ láti òkè Páránì. Ògo rẹ̀ bo àwọn ọ̀run, ilẹ̀ ayé sì kún fún ìyìn rẹ̀. Dídán rẹ̀ sì dàbí ìmọ́lẹ̀, ìtànṣán ti ìhà rẹ̀ wá, níbẹ̀ sì ni ìpamọ́ agbára rẹ̀ wà. Àjàkálẹ̀ àrùn lọ níwájú rẹ̀, àti ọ̀kùnrùn jáde láti ẹsẹ̀ rẹ̀ lọ. Ó dúró, ó sì wọ́n ilẹ̀ ayé. Ó wò ó, ó sì mú àwọn orílẹ̀-èdè wárìrì. A sì tú àwọn òkè ńlá ayérayé ká. Àwọn òkè kéékèèké ayérayé sì tẹ̀ba. Ọ̀nà rẹ̀ ayérayé ni. Mo rí àgọ́ Kúṣánì lábẹ́ ìpọ́njú. Àwọn aṣọ ìkélé ilẹ̀ Mídíánì sì wárìrì. Olúwa á bínú sí àwọn odò. Ìbínú rẹ̀ á wà sí àwọn odò. Ìbínú rẹ̀ á wà sí òkun, tí ìwọ fi gun ẹṣin rẹ àti kẹ̀kẹ́ ìgbàlà rẹ. A ṣí ọ̀run sílẹ̀ pátápátá, gẹ́gẹ́ bí ìbúra àwọn ẹ̀yà, àní ọ̀rọ̀ rẹ. Ìwọ ti fi odò la ilẹ̀ ayé. Àwọn òkè ńlá rí ọ, wọ́n sì wárìrì. Àkúnya omi kọjá lọ. Ibú fọ́ ohùn rẹ̀, ó sì gbé ọwọ́ rẹ̀ sí òkè. Oòrùn àti òṣùpá dúró jẹ́ ní ibùgbé wọn. Ní ìmọ́lẹ̀ ọfà rẹ̀ ni wọ́n ń lọ, àti ní dídán ọkọ̀ rẹ̀ tí ń kọ mọ̀nà. Ní ìrunú ni ìwọ rin ilẹ̀ náà já. Ní ìbínú ni ìwọ ti tẹ àwọn orílẹ̀-èdè rẹ̀. Ìwọ jáde lọ fún ìgbàlà àwọn ènìyàn rẹ, fún ìgbàlà ẹni atòróró sí rẹ. Ìwọ ti ṣà àwọn olórí kúrò nínú ilé àwọn ènìyàn búburú, ní fífi ìpìlẹ̀ hàn títí dé òpin. Ìwọ ti fi ọ̀pá rẹ lu àwọn olórí ìletò rẹ já. Wọ́n rọ́ jáde bí àjà láti tú mi ká. Àyàn wọn ni bí àti jẹ tálákà run níkọ̀kọ̀. Ìwọ fi àwọn ẹṣin rẹ rin òkun já, òkìtì omi ńlá. Nígbà tí mo gbọ́, ikùn mi wárìrì, ètè mi gbọ̀n lé òun náà.
ìbàjẹ́ wọ inú egungun mi lọ, mo sì wárìrì ní inú mi, kí èmi bá lè sinmi ní ọjọ́ ìpọ́njú. Nígbà tí ó bá gòkè tọ̀ àwọn ènìyàn lọ, yóò ké wọn kúrò. Bí igi ọ̀pọ̀tọ́ kì yóò tilẹ̀ tanná, tí èso kò sí nínú àjàrà, iṣẹ́ igi ólífì yóò jẹ́ àṣedànù. Àwọn oko kì yóò sì mú oúnjẹ wá. A ó ké agbo ẹran kúrò nínú agbo, ọ̀wọ́ ẹran kì yóò sì sí ní ibùsọ̀ mọ́. Ṣùgbọ́n èmi ó máa yọ̀ nínú Olúwa, èmi ó máa yọ̀ nínú Ọlọ́run ìgbàlà mi. Olúwa Ọlọ́run ni agbára mi, òun sì ṣe ẹsẹ̀ mi bí ẹsẹ̀ àgbọ̀nrín. Lórí ibi gíga mi ni yóò sì mú mi rìn, sí olórí akọrin lára ohun ọ̀nà orin olókùn mi.